Iwori Gosun èjì wẹ́rẹ́wẹ́rẹ́ pani ọ̀lápó ìrìwọ̀wọ̀ pani ọlọ́fà òjò ńlá iná pa kẹ́tùkẹ́tù tó bá pa kẹ́tùkẹ́tù tán apá kẹ́yẹkẹ́yẹ tí ń bẹ lórí igi adébá fún ẹsẹ̀ kan ṣoṣo wòrì tí ń fomi ojú sògbèrè ọmọ ẹbọ wọn ni kò ṣe ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún irosun ní ọwọ́ òsì fún tí àwọn awo ń pè ní Iwori Gosun Ifá pé òun péré ọmọ fún ẹni tí a dá Ifá yìí fún tàbí ẹni tí ó bá bí rí ẹsẹ̀ kan ṣoṣo Ìwòrì òun ni ojú ọmọ ń pọ́n mọ lè dọ́lọ́mọ ìrìn davasi wọ́n ní kí ẹsẹ̀ kan ṣoṣo Ìwòrì wọ́n ní kó rúbọ pé kó sì máa gbáradì fún orí ọmọ Ifá pé kí ẹni yóò fi osùn kó fi kún ẹbọ rú nítorí orí ọmọ tí ń wá ó wá tán ìjó ní ijó ayọ̀ níyọ̀ ìyàwó awóyin fá Ifá yẹ Elédùmarè ọba ìyẹn àwọn èjì wẹ́rẹ́wẹ́rẹ́ pani ọlápó ìrìwọ̀wọ̀ pani ọlọ́fà òjò ńlá iná pa kẹ́tùkẹ́tù tó bá pa kẹ́tùkẹ́tù tán apá kẹ́yẹkẹ́yẹ tí ń bẹ lórí igi adébá fún ẹsẹ̀ kan ṣoṣo Wòrì tí ń fomi ojú sògbèrè ọmọ ìwọ Wòrì ọba máa Gósùn sílẹ̀ ọmọ kúnlé wẹ́rẹ́wẹ́rẹ́ ẹyẹlé ló kó sùn lẹ́sẹ̀ ó dàbíire pèrègbè ojú sí adébá fún òfélejè tí ń sáwòrò dé Ọ̀yọ́ òfélejè awo ni òfélejè lọ́yọ́ òfélejè awo ni ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ọmọ irosun ní ọwọ́ òsì fún Ifá ní kí eléyìí orúbọ sí ìrìn àjò gbogbo iṣẹ́ tí bá ń ṣe Ifá pé yóò máa gba oríyìn níbẹ̀ tó bá jẹ́ pé arìnrìn àjò bá lélẹ́yìí Ifá pé kó rúbọ kó lè bá àríre mú bọ̀ láti àjò ẹ̀rí òfélejè tí Ifá ń sọ nínú odù yìí òun ló fi ọ̀kan ló fi pẹ̀lú èjì àjò tóun lọ ayé yẹ̀hún ọ̀nà sí ọ̀nà là ìrèdè òun dìlú mọ̀ọ́ká àyè gba àwọn ibi tóun lọ ìní davasi wọ́n ní kí òfélejè wọ́n ní kó rúbọ o òfélejè ò jiyàn orúbọ tán wọ́n ṣe àyájọ́ Ifá fún ó ṣe dé òde Ọ̀yọ́ ó bẹ̀rẹ̀ sí ní gbọ́sìn ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ra ó di onílẹ̀ ayé mọ̀ ọ́n èrè rẹ̀ tó lọ́wọ́ ẹ wá ń jó ń yọ̀ ó lóun ọ̀tẹ̀ bọ́ọ̀rù wọn lẹ́nìkẹ́ ìrúbọ kan àgbà méjì tí Ifá bá ti ṣe aláwọ̀ ẹni láọmọ yìn aláwọ̀ ọmọ yìn Ifá ọmọ agbéléyìn Olódùmarè ọwọ́ atan ìjó ní ijó ayọ̀ níyọ̀ ìyàwó awóyin Ifá Ifá yẹ Elédùmarè ọba yìn àwọn ẹyẹlé ló kó sùn lẹ́sẹ̀ ó dàbíire gbèrègbè ojú sí adébá fún òfélejè tí sáwòrò dé Ọ̀yọ́ òfélejè awo ní òfélejè lọ́lọ́yọ́ òfélejè awo ní Ifá pé kí eré yóò dìpọ̀ òun fámú dáadáa Ifá pọ̀ ọmọ fani látòde ọ̀run wá Ìwòrì Gósùn abọ́wọ́ odó poroporo adébá fún ìwò wẹ́wẹ́ tí í ṣe yẹ ajé ìgbà tí ń fomi ojú sògbèrè ire gbogbo ẹbọ wọn ni kò ṣe ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ọmọ irosun ní ọwọ́ òsì fún Ifá pé ojú ajé ní pọ́n eléyìí mo lè là mo lè dá lájé ọwọ́ mi tẹ́nu ire gbogbo tó mi lọ́wọ́ ìndèrò ẹ̀yìn Ifá pé nílé lẹ́yìn ń dáfá sí Ifá pé kó rúbọ kó sì béèrè ohun tí ajé gbà dáadáa Ifá pé kó máa kẹ́ ajé bí bá ti ń kẹ́ ajé kó máa kẹ́ òun Ifá pé kó máa wá bọ̀ ẹlẹ́dàá yẹ́ níbi tá a rí pé dá Ìwòrì Gósùn Ifá pé bóun ṣe ń péré ajé lòun péré àyíká wà fún ẹni tá a dá Ifá yìí fún ẹ̀rí ìwo wẹ́wẹ́ òun ni ó ń bọ̀ wá sílé ayé ire tó òun lọ́wọ́ ọ̀nà sí ọ̀nà là òun lálòyọ wọn ọ̀sà ṣètì ni ìwo wẹ́wẹ́ ń dáfá sí wọ́n ní kó rúbọ ó sì rúbọ ó ṣe délé ayé ó bẹ̀rẹ̀ sí ní là ó bẹ̀rẹ̀ sí ní rí bá ti ṣe ó bẹ̀rẹ̀ sí ní rọ́nà gbégbà ó wá tán ìjó ní ijó ayọ̀ níyọ̀ ìyàwó awóyin Ifá Ifá yẹ Elédùmarè ọba ìyàn àwọn Ìwòrì Gósùn abọ́wọ́ odó poroporo adébá fún ìwo wẹ́wẹ́ tí í ṣe yẹ ajé ìrìn ajé ń wà mí bọ̀ wá ìwo wẹ́wẹ́ Ifá ìwọ ni yẹ ajé ìrìn ayé ń wà mí bọ̀ wá ìwo wẹ́wẹ́ Ifá ìwọ ni yẹ ajé ire ọmọ ire ilé kíkọ́ ire ọkọ̀ rírà ire gbogbo ń wà mí bọ̀ wá ìwo wẹ́wẹ́ Ifá ìwọ ni yẹ ajé ẹlẹ́lọ́ wọn ò jápá ajá ajagunà wọn ò jẹ́ tẹ̀tẹ̀ yìí tán àgbò
ọ̀rọ̀ tó báyìí aráalé ẹni láwọn gbọ́, ọ̀rọ̀ tó báyìí aráalé ẹni wọ́n rìn ní adébá fún ẹni táráyé ọmọ bùkún tí ara ọ̀run ọmọ bùkún ẹbọ wọn ni kó ṣe. ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ìrosùn ní ọwọ́ òsì fún nífà pé ayé ń pẹ̀gàn eléyìí wọ́n ń bẹnu àtẹ́lù nífà pé kó rúbọ kó lè bá a dẹ́ni yìí kó lè bá a di ẹni ẹ̀yẹ níbi tá a ti gbé dá Ìwòrì Gosun. ẹ̀rí ẹni tí aráyé ọmọ bùkún tára ọ̀run ọmọ bùkún òun ló fi ọ̀kan ló fi kún èjì òun dẹ́ni yìí ẹnu ẹ̀tẹ́ táyé ń bù lòun yìí wọ́n pa á dà lára òun ó dẹnu yìí ẹni ń dáfá sí wọ́n ní kó rúbọ o pé kó bọ ẹlẹ́dàá ayẹ́ kó bọ ẹlẹ́dàá bàbẹ́ kó bọ orí ẹ̀ kó bọ ikin kò jiyàn. ó ṣe bí àwọn awó ti wí ó ṣe di pé ayé bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ẹnu ó bẹ̀rẹ̀ sí ní rí bùkún lọ́dọ̀ ṣẹ̀dá ìyá lọ́dọ̀ ṣẹ̀dá bàbá lọ́dọ̀ orí ẹ̀ lọ́dọ̀ Ọ̀fà lọ́dọ̀ Olódùmarè. ìbùkún bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ Ifá kékeré yìí ó rúbọ ìbùkún Ifá pé òun péré ìbùkún fún Ifá pé kó má wo tẹ̀gàn kó má wo wà táwọn èèyàn ń hù sí ẹ̀yìn bá pé ẹni ńlá ni ẹni yìí sì ní pẹ̀lú. ọwọ́ àtàn ìjó ní njó ayọ̀ níyọ̀ ìyẹn àwa wòye fá ìyẹn àwọn ẹlẹ́lọ̀ wọn ọ̀já pa ajagun náà wọn ọ̀jẹ́ tẹ̀tẹ̀ yìí tán àgbò. ọ̀rọ̀ tó báyìí aráalé ẹni láwọn ọgbọ́ ọ̀rọ̀ tó báyìí aráalé ẹni wọ́n rìn ní adébáfẹ́ ni táráyé ọmọ bùkún tárọ̀ ọ̀run ọmọ bùkún ẹbọ wọn ni kó ṣe ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. ìyá mi fẹ́ràn mi bàbá mi fẹ́ràn mi orí mi fẹ́ràn mi ikin mi fẹ́ràn mi ọlọ́run ọba fẹ́ràn mi báríkà ẹni ọlọ́run dá wọn ò ṣe é dá lóró. bá pé kí eléyìí orúbọ bá pé kó kó ẹbí mọ́ra kó kó ọ̀rẹ́ mọ́ra kó kó gbogbo àwọn alábàágbé kó kó wọn mọ́ra kó mọ̀ máa já hàn sí wọn bá pé kí òun náà lè bá àríyànjú látọ̀dọ̀ wọn ni. peter gbé dá Ìwòrì lọ́tún ìrosùn ní ọwọ́ òsì. Ìwòrì Gosun aṣọ owó odó poroporo lẹ́bu adífá fún Onígòsùn ọmọ àbọ̀n ọmọ aborílẹ̀ koko bí ọ̀tá èrò tí ń relé Onígòsùn ẹ mọ̀mọ̀ kó tilẹ̀lẹ̀ tinú odó ní kẹ́ ẹ kó nítorí pé ìwọ ní bẹ níbẹ̀. ẹni tí a bá dá odò Ifá Ìwòrì lọ́tún ìrosùn ní ọwọ́ òsì fún fábíkì eléyìí ọ ṣọ́ra Ifá pò wọ́n níjẹ́ kó sì jẹ tó bá jẹ́ pé eléyìí bá ń lọ síbi àpèjẹ kan àbí ń lọ sí ìrìn àjò kan Ifá pé kó ṣọ́ra fún nǹkan jíjẹ níbẹ̀ kí wọ́n má bàa fún ní májèlé jẹ. Ifá pò wọ́n níjẹ́ kí kórìjà ayé pápá àwọn kan ń sọ lápá wọn ń sọ lẹ́sẹ̀ wọ́n wá gbogbo ọ̀nà láti fún ní ìwọ jẹ. Ifá pé ọ̀wọ̀ òun fá yọ jẹ́ lára ẹni tí a ti gbé dá Ìwòrì lọ́tún ọmọ ìrosùn ní ọwọ́ òsì. màgòrò là sí fán màgàrà là sẹ́rì kó òfodò náà fó dandan adébá fún Ìwòrì tí sọ kó lóṣùn lọ́rùn. ìgbà tí mẹ́nẹ̀ẹ́kún ṣe ìdánù ọmọ ẹbọ wọn ni kó lọ gbèsè ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ ẹbọ rẹ̀ fín ẹbọ rẹ̀ dà Ìwòrì mọ́mọ́ kó sùn mọ́ oyún ló lóṣùn níhun. ẹni tí a bá dá Ifá yìí fún Ifá pé òun péré ọmọ Ifá pé àbí àgàn kan nu tójú ọmọ ń pọ́n Ifá pé kó ṣọ́ra fún oge ṣíṣe lákòókò yìí Ifá pé kó lè bá àdọ́lọ́mọ ni Ifá pé oge tí ń ṣe òun kò jẹ́ kí orí ọmọ náà ò tí ì tó lọ́wọ́ Ifá pé kó ṣọ́ra fún oge ṣíṣe kó má kó sùn mọ́ lákòókò tí ó wà yìí kí lè gbogbo kó bá fi tó lọ́wọ́ pàápàá orí ọmọ tí ń wá kó lè bá a tó lọ́wọ́. fún ẹni tá a dá Ìwòrì Gosun fún Ifá pé bóun ṣe ń péré ajé ló ń péré ọmọ ló ń péré ìṣẹ́gun ló ń péré àyíká wà níbi tá a ti gbé dá Ifá yìí fábíkẹ́ nìyẹn ọmọ bọ ajé dáadáa Ifá péré gbogbo yóò tó lọ́wọ́ wá ní kí n ṣe ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyì ẹ̀là ìbọ ṣíṣe.